ogún ẹsẹ̀ ìkẹsàn àti ìkẹwàá. Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, ta ni ó lè mọ̀ ọ́? Èmi Olúwa ní wá àwárí ọkàn ènìyàn, èmi ní ń dán inú wò, àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Ohun tí mo fẹ́ mú jáde níyìn ni pé Bíbélì ní ọkàn ènìyàn ó kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ. Ṣé ẹ rí, nígbà tá a bá ń sọ nípa ènìyàn, ìbáà jẹ́ dúdú, ìbáà jẹ́ funfun, kò sí ẹni tí ò ní ẹ̀tàn nínú. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ní ibi gbogbo la ti ń kó adìẹ alẹ́, kò síbi tí a kì í ti kó adìẹ alẹ́, ṣùgbọ́n bá a ṣe ń kó òun ló yàtọ̀ síra wọn. Àwọn tí àwọn ènìyàn ń sọ wípé ìjọ àwọn aláwọ̀ funfun ìjọ ni mo fẹ́ máa lọ, mi ò fẹ́ máa lọ sí ìjọ aláwọ̀ dúdú mọ́. Bíbélì sọ wípé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Àwọn ẹlòmíì wọ́n máa ń sọ wọ́n ní àwọn èèyàn funfun kì í parọ́, láyé àtijọ́ nìyẹn. Àgbàtà dórílẹ̀-èdè wọn la tó mọ̀ wípé àwọn náà ń parọ́ dáadáa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀rí nípa bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, oníkùn ló mọ̀ọ́kà. Bíbélì sọ èdè kan fún wa, ó ní kí a máa wo Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ṣé ẹ rí, tá a bá lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ á mọ̀ wípé ọ̀tọ̀ ni pé èèyàn lọ sí ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ni pé èèyàn lọ sọ́dọ̀ Jésù. Ẹni tó bá jẹ́ pé Jésù ló wá lọ sí ṣọ́ọ̀ṣì, ìhùwàsí ènìyàn, àìdá ènìyàn kò ní mú ojú rẹ̀ kúrò lára Kristi, torí pé Jésù ló kú fún, kì í ṣe pásítọ̀, kì í ṣọkùnrin, kì í ṣobìnrin. Jésù tó kú fún wa yẹn, òun làwa gbọ́dọ̀ tẹjú mọ́. Bíbélì ò ní ká fi ìwà jọ ènìyàn, ó ní ká fi ìwà jọ Ọlọ́run. Jésù yẹn làwa gbọ́dọ̀ dù. Èmi máa ń sọ nǹkan fún àwọn èèyàn, tó o bá jẹ́ onígbàgbọ́ tòótọ́, o gbọ́dọ̀ ní ìpinnu wípé bí gbogbo èèyàn bá ń bàjẹ́, èmi ò ní bàjẹ́. Ó tán. Bí gbogbo àwọn tó wà láyìíká ẹ bá tiẹ̀ bàjẹ́ tí wọn ò tó rà ní méjì kọ́bọ̀, ìwọ má bàjẹ́, má sì jẹ́ kẹ́nikẹ́ni kó bà ọ́ jẹ́ nípa wíwo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ. Tó o bá ti fi Jésù ṣe àwòkọ́ṣe nínú ayé rẹ, ó ní èmi kì yóò bẹ̀rù kí ni ènìyàn lè ṣe sí mi. Ó tán. Jésù yẹn ni ká máa wò. O ò lè rí ẹ̀gbin lára Jésù, o ò lè rí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀. Tó o bá wo Jésù Kristi, ó rí iyè. Olúwa kó ràn wá lọ́wọ́. Àmín Jésù. Ó ní wò ó kí ó rí iye, wò ó kí ó rí iye. Tó ti gbọ́n tí bàbá wa sọ báyìí, ẹ jẹ́ ká máa wo Jésù fún àǹfààní àwa tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, àbí ẹ̀yin tẹsẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Kìrìsìtẹ́nì ìgbàanì náà ní ètò kìrìsìtẹ́nì ìgbàanì. Ìgbé ayé wo gan lẹ́yìn àwọn kìrìsìtẹ́nì yẹn ń gbé tí wọ́n fi pè wọ́n ní kìrìsìtẹ́nì? Gẹ́gẹ́ bí àlàyé bàbá wa, ó túmọ̀ sí wípé wọ́n rí ìwà bí Ọlọ́run, wọ́n rí ìwà bí Kristi nínú ayé wọn. Àwọn tí wọ́n sì ń gbé nínú Kristi, tí Kristi ń gbé nínú wọn, àwọn ni wọ́n pè ní kìrìsìtẹ́nì. Àwọn ìwà tí wọ́n rí ní ayé ìjọ́un náà ni wọ́n fi pè wọ́n ní kìrìsìtẹ́nì. Ìgbé ayé wo ni wọ́n ń gbé? Ìgbé ayé wo lèmi ń gbé? Ìwà wo ni wọ́n ń rí nínú ayé tèmi? Ǹjẹ́ wọ́n lè pè ọ́ ní kìrìsìtẹ́nì báyìí? Tọ́ bá rí ẹlòmíì, kò ní ìdí kó júwe ara rẹ̀ pé pásítọ̀ ló wá ní, brọ́dà yẹn dẹ̀ ń ṣe bí pásítọ̀ sá, ìwà ẹjọ́ ti ràn sí Ọlọ́run. Tọ́ bá dẹ̀ torí pásítọ̀ míì wá ní, ṣé pásítọ̀ lè pè rẹ̀ ṣá? Ó jẹ́ lọ gbé báíbù sílé. So ti rí, ìwà wo ni wọ́n ń wù lé? Púpọ̀ àwọn èèyàn láti lé sílé tí wọ́n fẹ́ lọ darapọ̀ mọ́ àwùjọ àwọn ọmọ Ọlọ́run mọ́. Àwa tá tún jókòó sílé náà ṣe gbọ́n tí Ọlọ́run sọ látẹnu bàbá wa nínú Olúwa pé Kristi ní kó máa wò. Òpin ń bọ̀, dídé Jésù súnmọ́ tílé, àyànfẹ́ ẹ múra o.
ọkọ ìyàwó máa fẹ́ rẹ̀ dé nígbà tẹ́nìkan kòrò gbọ́ ọkọ ìyàwó ń bọ̀ kò ní fẹ́ dé. Kí ni yóò kà mọ́ ọ ní ọwọ́? Kí ni yóò kà mọ́ mi lọ́wọ́? Ìwà àti ìṣe wa ń kọ́, èrò ọkàn wa ń kọ́. Jésù ń bọ̀ o, kò ní pẹ́ dé. Gẹ́gẹ́ bí orin mi kan, ó ní ìmọ́lẹ̀ kan bọ̀ tí yóò tàn kárí ayé, tó bá ti tàn gbogbo àṣírí òkùnkùn wá tú. Jésù mi ò tètè máa bọ̀ wá o, tàn mọ́lẹ̀ rẹ kí o sì dájọ́ ayé. Tó Kristẹni ìgbàanì náà ní ètò. Kí n tó wá máa dágbére, kí bàbá wa tó gbàdúrà fún wa. Mo lẹ́bùn kan tí mo fẹ́ fún ọ nílé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé. Ẹ̀bùn yìí mo fẹ́ kó lò dáadáa o. Ẹ̀bùn náà dàgbà lórí àdúrà náà ni. Kí wá làdúrà náà? Ẹ rí pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé a ó sọ̀rọ̀ nípa ẹ̀san ní ọjọ́ mẹ́jọ. Àdúrà tó fẹ́ gbà ní, ta ló dáṣẹ̀ nínú ìran mi tí ẹ̀san fẹ́ ké lórí ìran tèmi? Ìran wo ló ṣẹ̀ tí ẹ̀san fẹ́ ké lórí mi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè òkun àbí àwọn tó wà ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀san rẹ̀ ń ké, ìwọ gan kọ́ ló ṣẹ̀, ó mọ tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ilé rẹ̀ dàrú, kò rí bí jókòó nílé ọkọ, ilé ọkọ gan gbóná mọ́ torí pé kíni òun kọ́ ló ṣẹ̀. Bóyá ìyá rẹ̀ ti ṣẹ̀ ẹnìkan tó ní kì í ṣẹ̀bi rẹ̀, èmi ló ń bú, àwọn ọmọ rẹ̀ náà ò ní rí ilé ọkọ gbé. Ọmọ òkúkú mọ̀ kò mẹ́ni tó ṣẹ̀, kò mẹ́ni tó sọ̀rọ̀ débi tó lọ bẹ́ẹ̀. Gbọ́ àdúrà tó fẹ́ gbà gẹ́gẹ́ bí ẹ̀bùn ní. Ìran wo ló ti ṣẹ̀ nínú ìran mi tí ègún rẹ̀ fẹ́ ja èmi? Ìran wo ló ti ṣẹ̀ tí ẹ̀san rẹ̀ fẹ́ ké lórí ìran tèmi? Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Àdúrà tí mo fẹ́ fi ta wa lọ́rẹ lónìí nìyẹn. Ó sì dá mi lójú pé wàá lẹ́rìí níwòye ijọ́ mẹ́jọ, wàá pè mí fún testimony. Kí ìyá tó máa dágbére fún ti ètò wa lónìí, kí bàbá wa tó gbàdúrà fún wa àti fún gbogbo àwọn ará ilé. Mo kí Josby Radio náà ní ètò wa ti ń wáyé. Àwọn ni wọ́n gbà wá lálejò, àwọn ni atọ́kùn wa. Mo kí bàbá wa ẹ kú iṣẹ́. Àwọn náà ni wọ́n gbé wa sórí afẹ́fẹ́. Ó dá mi lójú pé iléeṣẹ́ yìí káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti máa gbọ́. Òkìkí rẹ̀ máa kàn, ìràwọ̀ rẹ̀ máa yọ, ìràwọ̀ rẹ̀ ò ní jábọ́ láíláì. Ìmọ́lẹ̀ tó ti tàn ní kò ní wó òkun mọ́. Torí Bíbélì sọ nínú ìwé Àìsáyà, ó ní the sun will not be your light by day, neither the moon by night, for the Lord will be your everlasting light. Iṣẹ́ ìránṣẹ́ yìí, iléeṣẹ́ Josby Radio, the Lord will be the everlasting light. And whoever hearing me at home there, the Lord will be your everlasting light. Joy will be your portion. As you go out today, you are going back home with joy. Forget about that thing that is happening. There is God who can solve it. Just click to that God that they see in those people and they call them Christian. Christiani ìgbàanì. Bàbá wa, lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dágbére, ẹ bá wa kí àwọn ará ilé kẹ́sì bá gbàdúrà fún wọn. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ìránṣẹ́ Ọlọ́run ajínrere Oyèwọlé àti ilé-iṣẹ́ Josby Radio. Olúwa yóò sọ yín di ńlá. Fún ẹ̀yin tẹ́ ẹ sì wà nílé, mo mọ̀ wípé ọ̀rọ̀ ìyè tẹ́ ẹ ti gbọ́ yìí, Bíbélì ó ní ẹ̀yin ni a rán ọ̀rọ̀ ìyè yìí sí. Lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ náà yóò di ara, yóò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú yín, yóò sì ṣèso rere. Lórúkọ Jésù Kristi, nígbà tí Olúwa bá yọ láwọ̀ sánmọ̀, a ò ní di ẹni ìkọ̀sílẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, in the mighty name of Jesus, Amen. We want to thank you because of the privilege you have given us to know more about you and also to know the truth that sets men free. You have educated us on who is a Christian and how one can be a Christian and the need to be looking unto Jesus, the author and finisher of our faith, to the extent that we shall become rapturable at his appearing. Father, we pray that all who have listened to this message today, they shall be rapturable in the mighty name of Jesus. Amen. Father, wherever they are located on the part of the globe, Father, I want you, Lord, to turn their deserts to floods of water in the name of Jesus. Amen.
I want you, Lord, to level the mountains of their problems in the mighty name of Jesus. Amen. As Jehovah Jireh, I want you to meet their needs. Amen. As Jehovah Rapha, I want you to heal their sicknesses. Amen. As Jehovah Shalom, I want you to give them peace. Amen. As Jehovah Shammah, I want you to be with them. Amen. Even until the end of this year and many more years to come, in the name of Jesus. Amen. Father, I pray, as the year is running to an end, the Bible said God crowns the year with his goodness. I ask that you crown this year with the goodness of God, so that your people will celebrate with peace and joy and blessings, and with favor of God in the mighty name of Jesus. Amen. Father, we pray for the nation that is hosting us, the nation of America. Let there be peace in this nation in the name of Jesus. Amen. Let your glory shine in this nation in the name of Jesus. Amen. Let there be a wonderful revival in this nation. Revival of back to Jesus. Amen. Revival of back to the Bible. Amen. Revival of back to holiness of life. Amen. In the mighty name of Jesus. Amen. Father, if there is anybody listening to us now on sick bed, touch and heal and raise them up in the name of Jesus. Amen. If there are people who are looking for what they are going to feed on today, and they do not know where food will be set on their table, provide for them in the mighty name of Jesus. Amen. If there are people who are weeping now, wipe away their tears in the mighty name of Jesus. Amen. And establish them for good. Amen. So that the Christmas ahead of us and the new year shall be celebrated with joy. Amen. And life. Amen. Thank you, Lord, for answered prayers. Thank you, Jesus. In Jesus' name we have prayed. Amen. Kristẹni ìgbàanì náà ní ètò mú kí gbogbo ojú tó ń wò mí ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di ní ìwòye ọjọ́ mẹ́jọ ayọ̀ ìdùnnú àlàáfíà àti nínú ògo ọlá ńlá láti jọ pàdé. Orúkọ tèmi ni Evangelist John Kẹ́hìndé Oyèwọlé. Bóyá ẹ fẹ́ dá sórí ètò yìí àbí ẹ fẹ́ pè fún ìbéèrè kan àbí o ní ohun tí ẹ fẹ́ ká béèrè lórí afẹ́fẹ́, ẹ lè pè mí sórí 346-971-1877. God bless you. We meet by next week Wednesday. Ògo ìsọ̀sọ̀nù ó wá dẹrù Jákọ́bù, ògo sọ̀lù